Owolabi, Mr. Owolabi. Inu ojile nla ni won ti jade Olugbenga Owolabi da nibi o tun da nita o da se bi o da sara o da sore o si da sa won mo to ti ara ijade ṣugbọn isele yen ti wa lagbara de bi pe omi ilu ogun mo so tititi eru ba wa nigba ti won so pe abuo Mr. Gbenga Owolabi kan o o mo nipa oro yen o awon olopa si ti sise lori e o o divert attention gbugbe eyan ku lori pe ka mo wa lo mo o wa da pada o wa ti abi oro na loju lana pe an lati ri eni to je egbon olobe Oluwa Gbenga Owolabi funra won ori eto funra won ni won ti text wa pe awon fe ba wa so awon si be bo mo Nigeria so boro ku aburo awon se ni ko to de bi to de ati iran lowo ti won ni lori lowo lodo e omo Nigeria to get justice for Oluwa Gbenga Owolabi e je ki ma ki won ka bo e ka bo so yes e je ka mo yin sir mi ni kile ari ni wa ki se egbon fun ilube ni wa bi en ti awon gbe nfa ti won gbe ni ti mo so esa en ti e le salaye fun wa bi sele yen si sele gan tori pe o dabi pe ile wa ni center of the stage eyin le lo sotun le lo sosi lori be se ra buro yi gba pada laye to wa pada jasi bi to jasi ni ojo keje Thursday isu keje pe won ji abu mi gbe ni hotel ni kan ja abu meje abu mejo pese ni edogun lale won ni awa gbe nipa na ara awon customer re to ti wa si hotel lati wa mu ti tabi lati wa si faji ni kódà wọn ti rí mi ìlú wọn tó sọ pé òun fẹ́ wá gba yàrá pé òun fẹ́ wá sùn àwọn ọmọ bóyá gbà yẹn wọn ń fojú lulẹ̀ ni níjọ kankan tí ìṣẹ̀lẹ̀ wọn wá láti wá ṣe fàájì àwọn méjì nínú wọn ọmọbìnrin tí wọn gbé lọ pẹ̀lú rẹ̀ yẹn òun gan ló ṣàbù wọn ní ọ̀sán ọjọ́ náà nígbà tí wọn fi wá nígbà tí wọn wá tó di alẹ́ tí wọ́n wá tí wọ́n gbé lọ wọ́n béèrè pé ta dàrẹ́tọ̀ làwọn ń béèrè ó sì jáde sí wọn ó ní pé wọ́n fi ń fa àwọn ọmọọṣẹ́ ìmúlẹ̀ kódà àwọn obìnrin méjì ni wọ́n kọ́ gbé nígbà tí wọ́n kọ́ fẹ́ máa lọ òun ló bẹ̀ wọ́n pé kò sí pọ́ìn kẹgbẹ́ àwọn ọmọ mi ẹ jẹ́ káwọn ọmọ yìí ó kí wọ́n padà ṣùgbọ́n wọn ò gbọ́ wọ́n dá kan sílẹ̀ wọ́n fi ẹ̀rọ kan lọ nígbà tí wọ́n lọ sínú igbó wọ́n lọ káàkiri wọ́n ṣe wọ́n kó wọn dé ibi tí wọ́n kó wọn dé àwọn tó di àárọ̀ wọ́n pe mánéjà tẹ́ wọ́n lo nọ́mbà ọmọbìnrin yẹn láti fi bá àwọn èèyàn sọ̀rọ̀ nọ́mbà rachel ìgbà tí wọ́n pe nọ́mbà mánéjà àtẹ́kù mánéjà wọ́n sọ fún mánéjà wípé nọ́mbà tèmi ń kọ́ àbúrò mi ó pè wọ́n ó sọ fún wọn pé kí pé òun mọ nọ́mbà mi lórí ó dẹ̀ fún wọn ní nọ́mbà mi wọ́n pè mí wọ́n náà máa pè mí tó bá yá wọ́n ní kó rọra káàdì chairman local government rọra káàdì 4,000 naira kó sẹ́ǹtì níbi wọ́n sọ torí eléyìí ni ìṣẹ̀lẹ̀ kẹta tí wọ́n wáyé ní sùúrù ní local government ní ìlú ògbómọ̀ṣọ́ ìgbà tí wọ́n fún wọn ní rọra káàdì fún wọn tán èmi ń retí pé níbàdàn mi ì rí mi gbọ́ pé kankan pàtó tó bí aago mẹ́ta ọ̀sán wọ́n bá pè mí wọ́n ní sí mo ti gbọ́ tó ṣẹlẹ̀ ní mo ti gbọ́
the same thing o na ni awon o le jise yen eru wa ba mi kabiyesi alaba o baba won ni tori pe aburo mi jo mi ki mo se mistake pe ma lo ati pe mo oro ta jo so ti mo ti so fun pe ohun ke fo ohun le o wa wu fun pe won le mu emi le ki won fi kan fo ohun le pe eyan fe lo tele ni emi fe lo pe ki n lo duwo fun won pe ma ta ti jo soro tori pe won fun mi alaye lati ba buro mi soro ti si won abun ti sodo re won mania let me talk to your friend now you is to be for the food you to buy me soro ijo ti bo ko ma gbo yoruba lenu mo ijo ti won so pe ti aburo mi so ni so yoruba si ni pe ki se mo ti pe American embassy mo ti mo pa re ko ni kini won so mo ni won so pe awon wa on the situation sugbon awon ilu fun family lowo ni pe awon do la negotiate pelu owo yen pe awon sa monitor situation yen mo ti gba phone lowo aburo mi niyan o ni eh won fe fun wa lowo kinika wa bere si so yoruba je ilu to mo pe ogbo yoruba ni joke joka run abi joke rin jo sunday la le jo sunday so bati to be yen na to di osan monday won to pe wole mo ni owo ti wa le pe a nbo mo ti ba won to ju wo yen sinu bag kan to fine pe ma ti ko da yibo na wa pe ki track bag yen mo so pe ah kan ma je ki track en tori olohun o ma bi pe won pa won na ni pe ti won ta ma lo mo pe mo track e won le papa pa won ti mo si gba owo lo to ba ku bi se gbowo do won ma